Ẹrú àti ìwọ̀fà ńlẹ̀ Yorùbá, àǹfààní wo nìkan ní tí kejì ò ní? Ta lẹrú, ta ni ìwọ̀fà? Yorùbá máa pòwe wípé ibi ó bá wo ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí, ibi ó bá wo lówó ẹni ní darí ẹni lọ. Ohun lọ̀rọ̀ ẹrú o, ọ̀nà méjì làwọn baba ńlá wa fi ń lẹ́rú láyé àtijọ́, bóyá kí wọ́n rà á tàbí kí wọ́n kó wọn bọ̀ látọjú ogun, bóyá ọkùnrin, obìnrin, kékeré, àgbà, ẹrú lẹ̀rú ń jẹ́. Bẹ́rú bá ti délé olówó ẹ̀ níṣẹ́ ti bẹ̀rẹ̀. Yóò mọ ṣiṣẹ́ bí akúra ni, òjò ń rọ̀, òtútù mú, yóò mọ ṣiṣẹ́ ni. Ọ̀n bá pe ẹrú ní ìgbà ẹgbàágbèje àfi kó dólówó ẹ̀ lóhùn. Bẹ́rú bá tún wá bímọ sílé olówó ẹ̀, tó lówó ẹrú ni o, nítorí ẹni tó lẹ́rú òun ló lẹ́rú. Ẹrú míì sì ní àwọn òkú sílé olówó rẹ̀, kò sóhun tí fi ń ṣe ni, mẹbí wọ́n ti rà á, mẹbó ti dẹrú, àtòkú àtàlàyé rẹ̀, mẹbó lówó ẹ̀ ló ní. Ǹjẹ́ ta wá ní ìwọ̀fà? Ta ni ìwọ̀fà? Ìwọ̀fà ni ẹni tá a mú lọ yáwó nílé olówó títí tá a fi rówó ọ̀hún san. Ẹni òun ò mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ẹ kú mọ̀ wípé ìkà ò dọ́gba. Kódà tẹsẹ̀ pàápàá wọn ò foríkorí. Láyé àtijọ́, alólówó ògẹ̀dú, alólówó kòkó, alólówó òbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yìí kò sóhun tí wọ́n fẹ́ fi owó dá lára tí wọn ò rí fi ṣe. Ṣùgbọ́n àwọn kan tún wà tó jẹ́ wípé bí bùkátà ńlá bá dé àfi kí wọ́n wẹ́ni tí ó yá wọn lówó. Irú àwọn wọ̀nyí ni wọ́n wàá gbéra tí wọ́n lọ yáwó. Bí àpẹẹrẹ, wọ́n ní ìnáwó ńlá tó dé, n ò sì lówó tí mo lè fi ṣe. Mo bá lọ bọ́ ọ̀rẹ́ mi olówó òbí pé dákun yá lówó. Ó gbà láti yá mi lówó yìí. Lẹ́yìn tó gbà láti yá mi lówó yìí, mo wá mú ọmọ kan, mo fi ọmọ òun sílẹ̀ wípé kó mọ̀ ṣiṣẹ́ bí n bá ti lówó san. Ì ń bọ̀ wá mọ́mọ òun. Bí ìbá ń lẹ́ni fílẹ̀, bí èmi kan bá dúró bí mo bá ń ṣiṣẹ́ wípé bí n bá ti sanwó rẹ̀ tán o, mo gbòmìnira. Ìwọ̀fà ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò wá sí ohun tí ìwọ̀fà fẹ́ tí ò ní rí o. Torí bí ọmọ olówó jẹun, bó raṣọ, ìwọ̀fà náà jẹun, yóò raṣọ. Gbogbo ìkẹ́ àti ìgẹ̀ tí olówó bá ń fún ọmọ rẹ̀ ni yóò mọ̀ fún ìwọ̀fà. Ìwọ̀fà kò gbọdọ̀ kú sílé olówó nítorí bó pẹ́ títí ìwọ̀fà ń lọ lé bàbá ẹ̀ bí wọ́n bá ti rówó san. Ohun tó bí orúkọ yìí ni wípé láyé àtijọ́, ọjọ́ mẹ́fà ni ìwọ̀fà fi ń ṣiṣẹ́ nílé olówó wọn, tí wọ́n sì fi ọjọ́ kan tó kù lọ ṣiṣẹ́ ara wọn. Ìwọ̀ ẹ̀fà, iṣẹ́ ọjọ́ mẹ́fà òun ló bí orúkọ yìí, ìwọ̀fà. Bójò bá ń rọ̀, bí ìwọ̀fà bá lóhun ò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́ náà nu, kò sí ẹni tí ó mú ni sí. Ọkùnrin lè jẹ́ ìwọ̀fà lọ́dọ̀ obìnrin, obìnrin náà sì lè jẹ́ ìwọ̀fà lọ́dọ̀ ọkùnrin, torí kò síbi tá a ti lè yáwó. A lè yáwó lọ́wọ́ ọkùnrin, a lè yáwó lọ́wọ́ obìnrin oníṣòwò bó bá ti lówó lọ́wọ́. Kódà ìwọ̀fà míì bó bá pẹ́ nílé olówó títí, a máa dàbí ọmọ ni, nítorí ó ti mọ bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, wọ́n jọ ń jẹun, wọ́n jọ ń ṣe wọléwọ̀de ni. Ṣùgbọ́n ìwọ̀fà kò gbọdọ̀ kú sílé olówó rẹ̀, òun la ṣe ń tọ́jú ìwọ̀fà. Wá fẹ́ yáwó tá a mọ olówó ọ̀hún tààrà tó jẹ́ wípé ẹnìkan ló mú wa lọ. Ẹni tó mú wa lọ yìí ni Yorùbá ń pè ní ẹlẹ́gbàá. Òun ni ó dúró fún wa gẹ́gẹ́ bí onídùúró. Bí ìwọ̀fà bá wá sá lọ nílé olówó, wàhálà débẹ̀ ẹlẹ́gbàá nù o. Ni àwọn Yorùbá fi ń pálówó wípé ara ò ní wọ̀fà bí ẹlẹ́gbàá, nítorí bí ìwọ̀fà bá fi lè sá lọ tí wọn ò sì tí ì san gbèsè olówó tán, ẹlẹ́gbàá rúgi oyin o. Mo lérò wípé tí wọ́n bá sọ wípé ta lẹrú, ta ni wọ̀fà, ó ti yé wa. A lè ṣe wọ̀fà fún 30 oṣù, a lè ṣe fún òṣùpá 3 bí a bá ṣe tètè rí owó san ni. Mo lérò pé ó ti yé wa. Àmọ́ kí ọmọ bàbá abílí onílò yín náà ni wọ́n máa rí yín nígbà míì. Ire o, ẹ bá ń pín fọ́nrán yìí.